share this program. This is a very quick or short video. I'm going somewhere, so I'm take off only 1 or 2 sentences. I've seen a lot of comments like, won't I talk about the SISI ALAGBO of a thing because I did a show concerning them. You understand that kind of thing. But this, I've been looking at it for some days. I've been like, oh, me, raye jare. Tori le she ke ma ri she lórí social media mi. Le she ke ma ri she. First, number 1 ni pé kí ló dé tó jẹ́ pé àwọn tó bá ti gbọ́kọ ọlọ́kọ. Listen o. Àwọn èèyàn tó bá gbọ́kọ ọlọ́kọ, kí ló dé tó jẹ́ pé àwọn ló máa ń fa wàhálà tó pọ̀ jù. If you think about it, àwọn tó bá ti gbọ́kọ ọlọ́kọ, kí ló dé tó jẹ́ pé àwọn ni wàhálà wọn máa ń pọ̀ jù. Àwọn ló máa jà káàkiri. Let me tell you, sórí ìfẹ́ àbí èèyàn tó máa sìn ẹ́ dọjọ́ alẹ́ kò ní fún ẹ ní ìyọnu. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ́ ni kò ń tàárọ̀ ṣepin. You don't have to fight with everybody because you want to settle down. At the end of the day, you will fight with the person. At the end of the day, you will fight with the person. If you have to get married and that marriage have you to be toxic with everybody you've been friends with, that is not a marriage. Gbogbo èèyàn tó ti ń bá ṣọ̀rẹ́ torí pé o marry o máa wá bá gbogbo wọn jà. That is not the definition of a marriage. Ṣẹ́rí ọ̀rọ̀ SISI ALAGBO yìí, it's long overdue. I'm like, o tí ẹ fi bí kankan ṣe anything sí mi kan pé tó bá ti rí engineer Jigolo tó jáde tó ń bá ọjọ́ abẹ. Mo rò pé some days ago ààrẹ yìí méjèèjì papọ̀ ẹ tún jáde ẹ tún bára yín jà. Mo mọ̀ pé ọkùnrin yẹn ló máa initiate. See, a man that will force you to be fighting everybody that you were cool with is not your husband. Me say, obìnrin can do mistake torí pé o ti jẹ́ single mother. O ti bímọ mẹ́ta tẹ́lẹ̀. Ìyẹn ò sọ pé wọn ò tún ní sọ ẹ́ di another single mother. Ìyẹn ò sọ pé o ò tún ní pick wrong. You will pick wrong if you don't have sense as a woman. Eniola, I want you to use one thing as an example. Ògbà tí Farida lọ marry, ó bá ọ̀rẹ́ ẹ̀ lárí ìtìjà náà. Torí pé ó fẹ́ fọkọ. Ìgbà tí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀, kí ló máa padà sí? Kó ló bó kọ́ lọkùnrin yẹn já sí ni. Sherry, I don't know why you people used to shaking in marriage. Ìgbéyàwó ò le. Kò dẹ̀ rorò. You don't have to be toxic. You don't have to be defending. That is not a marriage. A marriage that you have to defend every time. It's not a marriage. Marriage máa dàbí omi òkun tó rán flow lọ ni. Kò ní ìyọnu. A marriage is like omi òkun tó kàn rán ṣàn lọ. Kò ní fún ẹ ní ìyọnu. And o tẹ̀ ti marry. Wàá kàn máa smile báyìí ni. Àwọn èèyàn máa wò pé ó ga ọ́, ilé ọkọ dùn. But in this situation whereby you have to defend and fight, you don't have to fight. Ọkọ ẹ̀ náà máa jáde, ó máa sọ̀rọ̀ ṣọ́kọ nìyẹn ni. Ó ní òun kì í ṣe gígélé, eléri burúkú kìíní kan tó pé Jigolo nìyẹn my dear. That is why tọrọ yẹn fi dùn ẹ́. You left your housewife without no chair, no bed. Ó dẹ̀ lọ fẹ́yàn kan torí pé ẹni yẹn ti nílé, ó ti kọ́lé, ó ti ní business torí pé ebi ń pa ẹ́. First wife ẹ sọ pé òun lòun máa ń bọ́ ẹ kó tó fún òun lẹ̀ kó tó lọ fẹ́ SISI ALAGBO. What is a gigolo? That is the definition of a gigolo. You can't feed yourself. You run under a woman for her to feed you or to uplift you. Why did you block your first wife if you are not a gigolo? Tówó bá wà lọ́wọ́ ẹ̀ ṣe bí inú ilé yẹn ló máa fẹ́ second wife ẹ wá sí, kì í ṣe pé ó máa kẹ́rù ẹ̀ kúrò nínú ilé, ó máa sá lọ sọ́dọ̀ obìnrin mi. Nǹkan tó ń pè ní gigolo nìyẹn. That is you. You are a gigolo. By definition, you fit the class of gigolo. That is it. I don't know me. Mo nǹkan tó ń gbà bí gba ọtí ń bẹ. Tí bọ̀bọ́ yẹn fẹ́ parẹ́ pé wọ́n pé òun gigolo. Gigolo nìyẹn náà. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ torí pé o ti róbìnrin tó tán. O sáré kó lọ síbẹ̀. Ìyẹn dẹ̀ rèé tán bá ti lè gba lẹ́pọ̀n pàpàpà. Èèyàn tó bímọ mẹ́ta tí ò sọkùnrin tó dúró tì. Ẹ̀pọ̀n ló ń wá kiri. Èèyàn míì tó ti ń gba lẹ́pọ̀n. O ti gbàgbé pé bó ṣe ṣèyálé ló ṣe máa ṣe if anything doesn't go right. Ẹ wá máa sá sọ́ndà Muslim. Ẹ gbé religion tì. Muslim ni Christian ni. Sórí gbogbo yín dàrú ni. Ó ṣe jẹ́ pé gbà tí ó sòwò lọ́wọ́ ẹ̀ ló sá lọ sọ́dọ̀ Eniola. Are you dumb? Mo mọ̀ pé Eniola dumb náà lóòótọ́. Bọ̀ ṣẹ́yìn tó kù ṣe dumb ni. Ó ṣe jẹ́ pé gbà tí ó sòwò lọ́wọ́ ẹ̀ ló sá lọ sọ́dọ̀ Eniola.
ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ sórí Ẹniọlá ni. There are some things tó yẹ kẹ́ mọ̀ pé provider lọkùnrin. Tó bá yẹ pé ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ kò fẹ́yàwó méjì nígbà tó wà lọ́wọ́ ẹ̀, kí ló dé tó lọ fẹ́yàwó méjì? Ìtẹ̀ ń ṣe pé ó fẹ́yàwó méjì, kí ló dé tó fìyà lélẹ̀ tó lọ fẹ́yàn tó lówó lọ́wọ́ ìgbà tí ò sówó lọ́wọ́ ẹ̀? This is a simple math. You look for survivor ni. Engineer Jigolo, survivor ló bá lọ. Survivor ló bá lọ. You went to Eniola because of survivor. Eniola àánú ẹ̀ ló ṣe mí jù. Ṣé mo kó rí ẹ̀ náà fi ń fún àgbọ̀n kiri? Ọjọ́ tó bá máa dàgbà. That man is sórí àwọn symptoms narcissist lélẹ̀. Àwọn narcissist wọ́n máa lé gbogbo èèyàn kúrò lára ẹ̀. Wọ́n á jẹ́ kó bá gbogbo èèyàn jà. Wo Farida, she fought everybody just because she want to be with Demola. A narcissist man will let you fight everybody around you. Ó máa wá kú ìwọ àti wọn nìkan. So by the time tó bá ń deal pẹ̀lú ẹ̀, kò ní sí anybody tó máa fẹ́ gbọ́ ẹ mọ́. That is it. Kò ní sí anybody tó máa listen sí ẹ mọ́ torí pé ó ti bá gbogbo èèyàn jà. Ojú máa tẹ̀ láti lọ bá anybody. Ó ti lé gbogbo èèyàn kúrò lára ẹ̀ ń sìn. The people you know before you met him. Ó wá sọ èdè èèyàn tó ń explain káàkiri. Ibi tó ti ń gba yìí tẹ́lẹ̀ ó ti tẹ́ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Obìnrin yẹn jáde. MEWOLAKA, I don't freaking care about you. But in a situation whereby MEWOLAKA is present at that place, my dear, ó dẹ̀ apologize publicly kí lẹ tó fẹ́. And I say, you don't have a godmother, you don't have a... Fuck that godmother and goddaughter. Àgbàlagbà méjì nìyẹn kí lẹ ṣe godmother. That man will force you to do a lot of things just because he want to feel kini. Is kò lè jẹ́ olórí, ọkùnrin ló ń ṣe olórí. Ọkùnrin tóbìnrin bá ti ń provide for naturally kò ń ṣe olórí mọ́. But he want to attain that olórí of a thing. No, kì í ṣe tiẹ̀. Ìgbà tó fẹ́ first wife, anybody pè ń Jigolo ni. Think about it. Ọjọ́ tó fẹ́ first wife ẹ̀ tó ń take àwọn family ẹ̀, did anybody call him a Jigolo? Okay, look at it this way. Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ first wife yẹn, ìgbà tó fẹ́ fẹ́yàwó, ó mú ìwọ wá bá first wife, kò kúrò nínú ilé kó kẹ́rù ẹ̀ kúrò. Ṣé anybody máa pè ń Jigolo ni? Ṣé ìwọ gan máa wọlé ṣó máa fẹ́ pẹ̀lú pé kò ní nǹkan kan? Ó wà pẹ̀lú first wife ẹ̀, wọ́n ní wọn ti ẹ̀ ní bed. Àwọn ọmọ yẹn ilẹ̀ lẹ́nà sùn sí wọn lówó school san. Wọ́n ní owó ara ẹ̀ SISI ALAGBO ló fi ṣe wedding fọkùnrin. Ọlọ́run ó máa daft o. Ó daft gan. Kí ló dé tí yóò fẹ́ ẹ sínú ilé yẹn? Ṣé ó máa wá fẹ́ tí ò bá sí owó lọ́wọ́ ẹ̀? Ask yourself that. Ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ kò wá fẹ́ o. Or what am I trying to say? Kí ló dé tó jẹ́ pé ìgbà tí kò sí owó lọ́wọ́ ẹ̀ ló rántí pé ó exist? Think, obìnrin ò kí ń ronú. Naturally, a man is supposed to provide. This guy, tó bá yẹ pé wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ báyìí, àgbọ̀, it's not working for you. It's your husband. You married. He left his whole family and his children because they want to marry you. Because there's nothing he can give them. MEWOLAKA sọ pé àwọn ṣe sọ̀rọ̀ pé kẹ́ fún ní 200,000 kó lọ fún yàálé. Wọ́n ṣe lọ ń sanwó school àwọn ọmọ torí pé wọ́n drag ẹ̀. Ṣọ́kọ nìyẹn. Ọkùnrin tó bá lè gbó. Wọ́n á fẹ́, okay, ẹ wo for example. Ó máa fi máa ń ṣe example. Diona. Ẹ wo Diona. Ó máa fẹ́ tilé, ó máa fẹ́ títà, ó máa tọ́jú àwọn ọmọ ilé, ó máa tọ́jú àwọn ọmọ títà. It's always present, it's always active. Kí ló fẹ́ tí ò ní ṣe fẹ́? Ó fẹ́ ṣe birthday àtìyálé àtìyàwó. He's always supportive. But a man that abandoned his family and come and marry you, tó dẹ̀ wá ń jáde tó lóun kì í ṣe Jigolo, ẹjọ́ kí ni? Ìwọ náà jáde. I don't have a godmother. You think MEWOLAKA is your problem? Oh my God. You are even dumber than I thought, Eniola. You think MEWOLAKA is your problem? Sórí ìṣòro, kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́ ẹ ló ti bá ẹ jókòó yẹn. Ìdí ẹ̀fọ́ ẹ ló ń gbé, ẹjọ́ ń sún, ẹjọ́ ń jí ni. Ọkùnrin tó máa bá yí ẹ̀jẹ̀ ló ti mú dání yẹn. You think MEWOLAKA, ṣé òun ló wà ní relationship pẹ̀lú yín ni? You have not seen anything. Ó ṣe fẹ́ rí ṣégè Pro Max ni. Because these are the symptoms. A narcissist will let you fight everybody you are friends with. Ìgbéyàwó wà toxic. Ẹ má parọ́ tanra yín. You don't have to be enemies with anybody. You don't have to be. You don't have to explain. Ọkọ yẹn ò ní jẹ́ kó máa explain, kó máa update 247. Business ẹ ló máa jẹ́ priority ẹ. Ọkùnrin ló ń jáde tó ó mọ̀ pé nǹkan tí bọ́bọ́ yẹn ń ṣe, ó ń ba business ẹ jẹ́. Business tó ti single-handedly build torí oko, ó tún ba business ara ẹ jẹ́.
You said you pay MEWOLAKA to come. Are you not supposed to pay her before? Is she not an influencer? Do you want it to be free? Are you not supposed to pay her? She charged you and you paid. So what is the crying all about? You paid her to come and support your business. To ba ma gbe any other celebrity wa. She o ni sanwó ni. I don't understand. She o ni sanwó ni. If she says go for wole, that is another thing. She has to come to support your business and you have to pay. That is it. You said it's not free. Yes, you have to pay. You needed her there because if you don't need her there, you should have called somebody else. But you said she should come and you have to pay. Olowo ton fi nse appearance. You have to pay. And you paid. Ewo tun ni wahala nbe yen tori Olorun. And she came. And she came. She doesn't even need to apologize. President is a mark. And she took it even a step further to apologize. So that people will think that everything is settled. Sure, what is enough or not? She swallowed her pride to apologize to you publicly at your event. You think it's easy? Then she came. And she apologized. What else do you want of this woman? I don't know. What else do you want? You go there, explain. Oh, Eniola, this is the first stage of explanation. To ma fi ku bo se ma explain leleyi o. Tori nkan to ti gbe si gelera to ti gbe dani. To ma fi ku bo se ma explain ni. These men will let you explain. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ kò tiẹ̀ ní wo anything. Kò ní máa sọ pé kó máa jà kiri. No. Kò ní máa sọ pé kó máa bá gbogbo èèyàn jà káàkiri. Ṣé inú ilé ọkọ kọ́ làwa wà? Inú ilé ọkọ kọ́ làwa kan wà ni. Èwo ni you must explain to this one, you must explain to that one, you must fight with this one, Lenny. That is not a relationship, that is not a marriage. Ó tún ti wọlé lẹ́ẹ̀kejì ni. Before you open your legs to any man, you have to open your brain too. What is going to come after this? Látọjọ́ tó ti fẹ́ ọkọ yín ló ti ní fọkànbalẹ̀. Ó gbọ́kọ lẹ́ni, ó gbọ́kọ lọ́la. Ìyálé ẹ̀ gan tún ní fọkànbalẹ̀ ju ìyàwó tuntun gan lọ. He is a gigolo. Either you take it or you leave it. Ó bá print t-shirt, ó bá print, ó bá ṣe film, ó bá ṣe costume. Gigolo lọkọ ẹ̀. Jẹ́ kó own up to it. A gigolo will never abandon his family. That is it. Inú ilé ara ẹ̀ ló máa gbé, ẹ̀yin lẹ máa wá bá àbí kó gbalé fún yín níta. Ó máa tọ́jú ilé kì í ṣe pé ex-wife máa wá drag ẹ̀ first. Wọ́n ní ó kẹ́rù kúrò nínú ilé. Ọkùnrin kẹ́rù kúrò nínú ilé ó wá kó bá ẹnu ilé tiẹ̀. Ó dẹ̀ sọ pé kì í ṣe sórí gbogbo yín jọ burú papọ̀ ni. Kì í ṣe gigolo kò ní kúrò nínú ilé ẹ̀ náà. Ó máa yọ́ bẹ́ẹ̀. Ó tún máa fẹ́ yàwó ẹ̀bọ̀ kò ní fi ìyàwó ẹ̀ lẹ̀ kó kúrò nínú ilé. Kó má san school fees ọmọ. Kó wá máa jókòó tí ẹ̀kẹ́ máa kiri àgbo. Orí ẹ̀yin méjèèjì ò jọ pé ní now. Wọ́n ní mo sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn. Ó ti wọṣẹ́ o, Eniola. Ó ti wọṣẹ́. Àwọn sign. First sign tó máa kọ́kọ́ mọ̀ ni pé ó ti wọṣẹ́. You go dey explain. You go dey fight everybody. Ṣé rí nìyẹn? Pé yàn dàgbà yẹn ò sọ pé yàn ọgbọ́n. Pé wà successful as obìnrin yẹn ò sọ pé ọgbọ́n náà. A lot of obìnrin, they are just working with brainless. You cannot read between the lines. Torí oko. Fuck him and the oko. When you were hustling, where was he? Ṣebí torí pé olówó lọ́wọ́ ni. Kò ṣe lọ pick èèyàn tí ò ní nǹkan kan. Ẹ má máa gbéra yín síbi tẹ́ ẹ belong now. You are supposed to date up, not date down. Ọkùnrin ò ṣe lọ pick níbi téèyàn tí ò ní nǹkan kan. Ṣebí obìnrin kan tí ò ní nǹkan kan ló fi sílẹ̀ tó wá fẹ́ yẹn. He knows that you are successful. That is why he came to marry you. You better don't sugarcoat anything. Má jẹ́ parọ́ tán ẹ̀. Kò ṣe lọ mú èèyàn tí ò ní nǹkan kan tọ́jọ́ ń struggle. Ṣe bóun àti ìyálé ẹ̀ ṣe bọ́jọ́ ń struggle ni. He saw that you've made it. That is why ó dẹ̀ rí pé wà vulnerable. Ó ní ìdí pé oko oúnjẹ ń yà. Ó bímọ kalẹ̀ ó ní ìdí oko. Ibẹ̀ náà ti wọlé sí ẹ lára. Ó jẹ́ wà careful. Torí sign pé èèyàn ti wọṣẹ́ lélẹ̀. You have to be careful. Èèyàn mélòó ló fẹ́ bájà torí pé ó fẹ́ fọkọ? Èèyàn mélòó ló máa bájà? Ṣebí lè ta gbọ́ ni àìmọye èèyàn tó ti máa bájẹ́ lábẹ́lẹ̀ náà. Ó máa lé everybody away from you. Tó bá ti wá lé gbogbo ó máa wá jókòó tiẹ̀. Ṣé ló dàbẹ̀ ni pé èṣù jókòó tiẹ̀? Ó máa wá bẹ̀rẹ̀ sí ń deal pẹ̀lú ẹ̀. Ó ti kọ́kọ́ lé gbogbo èèyàn kúrò lára ẹ̀ ń sìn rẹ̀.
ó máa wá jókòó tiẹ̀, ó máa wá deal pẹ̀lú ẹ̀. You have not seen anything. Ṣebí ẹnu ẹ̀ lájọ wà yìí. Ọkọ ẹ̀ wá ń ganu sí microphone. MEWOLAKA, ṣé MEWOLAKA ni problem yìí ni? Ṣé MEWOLAKA? Ẹ sọ pé àǹtí yẹn gan sometimes wọ́n máa ń ṣe bí kíní, but ṣé MEWOLAKA ni problem yìí? You have to come publicly to defend your marriage every time. It has says a lot. It has says a lot that a lot is going on in that marriage. Ìgbéyàwó tó bá ti fẹ́ tú, ìgbéyàwó yín ṣe bẹ̀rẹ̀ ló ti fẹ́ tú ìbáyìí 31 defend it. You know how many years they have to marry? Àwọn tá ti marry for any year, for a lot of years, decades now. Ṣáájú kò táwọn máa complain. Wọ́n ṣe léèlé ni wọ́n ṣe léèlé lọ́la. Èèyàn kan sọ pé èèyàn kan ṣe báyìí. Ẹ̀yin tẹ́ ṣe máa rí. Any small thing ọkọ ẹjí gólò máa bẹ́ síta. Yá. Wọ́n máa sọ̀rọ̀ bí adatọ́. You will not see a decent man. Eniola, ó kàn fòbòjó náà ni. Kò tiẹ̀ lè ráyè. He will use his money to support your business. Òun máa níṣẹ́ tó ń ṣe. Ó tọ̀rọ̀ òun ní sọ pé ká má sọ̀rọ̀ náà. Ọkọ ẹ máa níṣẹ́ tó ń ṣe, ìwọ náà máa níṣẹ́ tó ń ṣe. Ó máa tún máa yọ́nú owó máa fi support iṣẹ́ tí wọ́n ń ṣe. Why do you date down? Ó nílò self-esteem. Ó yẹ kó date up ní now. Ṣé bó wà successful? Successful women date successful men. Bẹ́ẹ̀ni, you struggle to be successful. So báwo ló ṣe wá lọ mú èèyàn kan tó ti bímọ síta tí ò rówó jẹun? Ìyẹn ló wá mú tó wá ń pè lọ́kọ tẹ wá ń gbéra yín sórí bíi ṣúgà. Ṣé ìyàwó èrè papọ̀ ni? Who you help? Ta lẹ́yìn méjèèjì help? Ta ní nínú ayé? Ta ló ráyè tiyín? Tiyín náà ń sọ ni kí lẹ kó dání tẹ̀ ń pé kíní pé kí lẹ máa mú. Oh my God. Kí lẹ kó dání kí lẹ achieve lórí àgbo yìí náà? Wo àánú ẹ̀ ṣe mí. Ọlọ́run má yẹ kó dẹ́ ẹ padà síbi tó ti ń bọ̀. Ọlọ́run má jẹ́ kó dẹ́ ẹ padà síbi tó ti ń bọ̀. Sórí, that is wrong. Mo tún gbọ́ kíní kan, ìyálájé, ẹ jọ̀ọ́ ẹ máa fọpọlọ sọ̀rọ̀ tẹ́ bá ṣe. Ẹ máa fọpọlọ sí show. Ẹ máa fọpọlọ sọ̀rọ̀. The last time tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, MEWOLAKA is very mature because tó bá yẹ pé other social media speaker ni ayé yín á ti ta. Ọlọ́. Ayé yín á ti bàjẹ́. Ọlọ́run, MEWOLAKA is matured. She handled that situation maturely. She's matured enough. She handled the situation maturely. But ẹ̀yin wèrè ni, wèrè ọmọ ẹran ni. Ọjọ́ tí kíní yẹn ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, ó pe ìyálé. Ó dẹ̀ sọ pé ìyálé nǹkan báyìí, gbogbo yín dẹ̀ jọ jókòó ẹ̀dẹ̀jọ́. You know, you talk about it. And everything was resolved. She made it public that everything is resolved. Everybody is back. The husband is taking care of the yale. We didn't even hear anything about the yale anymore. Everything is okay now. Everything is fine now. Understandable. Then the next thing we see, she's a very good person because she came to support you. She said it publicly. Everything is fine. She apologized publicly. Show the bass Facebook speakers. Grace event. Apologize. I want to apologize. Then she came publicly. She apologized to you. Grace event. That is somebody that likes you genuinely. For her to even come to your event. Other celebrity Then she came, she graced your event, she did all that. And the next thing, the next day, we thought everything is cool and everything is fine. If you have anything to resolve, why don't you call her? She will apologize for Jigolo to pay okay. Kile tu fele The next, was it not the next day? That everything is cool, You don't have a godmother anymore. You don't have a guinea condalo bear. Ìgbà tó ní godmother gan báwo láyé ẹ̀ ṣe rí. Àwọn ìgbà tó ní godmother. Ṣé bó ṣe repeat wrong ìgbà tó ní godmother. Ọlọ́run. If you care half kò ní mẹ́rin, kò ní mẹ́wàá. If you are going to still pick wrong, you are still going to pick wrong. Because you don't have sense. A lot of obìnrin, they don't have sense. They don't know how to pick a man. When your man pick up, when you share a one, why shy lady you da kuro?
ṣé okó ló dùn mọ́ ẹ tó mọ̀ pé ó ti fẹ́ yàwó síbi kan tó mọ̀ pé kò sí nǹkan kan ní ṣe ń gbá ẹ àwọn nǹkan kan wà tó bá ti bẹ̀rẹ̀ sí mí ìtèèyàn àwọn nǹkan tó máa kọ́kọ́ check nìyẹn ṣó ń full tank ẹ ṣó ń fún ẹ lówó ṣó ń fún ẹ ní ọkùnrin tí ò bá ti lè fún ẹ ní provide reason tó fi mí ìtẹ ẹ̀yin tẹ̀tẹ̀ máa ń ṣe 50-50 ayé yín máa ti bàjẹ́ provider lọkùnrin jẹ́ tí ò bá ti lówó dá padà síbi tó ti ń bọ̀ that is it kì í ṣe dájú because nǹkan tó bá ti yẹ kó máa fún láti bẹ̀rẹ̀ my dear bó ṣe máa fún táyé ẹ̀ fi máa ta nìyẹn tó o bá ti wá ní fún mọ́ ó tún máa fi ẹlẹ̀ lọ bẹ́yàn mi law of life ni ìwọ tó bá ń ṣàánú ọkùnrin wọn kì í like yín èèyàn tí ò bá kí ń ṣàánú ọkùnrin lọkùnrin máa ń gba tiẹ̀ bọ́kùnrin ṣe wà wired nìyẹn ọkọ mi kò níṣẹ́ jẹ́ kí n support ẹ̀ ọjọ́ tó bá níṣẹ́ kò ní rántí ẹ̀ mọ́ ọjọ́ tó bá níṣẹ́ kò ní rántí ẹ̀ mọ́ èèyàn tí ò bá ti tó ń ṣakọ sí wọn ìyẹn gógó náà like tí ò bá ti lówó lọ́wọ́ dá padà síbi tó ti ń bọ̀ dá padà lọ sọ́dọ̀ ìyálé ẹ̀ kí ló fẹ́ wá ṣe pẹ̀lú ẹ̀ ṣé eré ló fẹ́ wá ṣe ni ó kọ́ ọmọ mẹ́ta dání òun ṣe successful business òun ta àgbo you need a man that is financially stable kì í ṣe ọkùnrin tó máa kówó ẹ̀ tó máa fi tọ́jú obìnrin kan tó ti ní síbì kan ta he failed in his first marriage kí wá ní assurance pé kò ní fail pẹ̀lú tiẹ̀ ọkùnrin tó bá sọ pé òun ready àti fẹ́yàwó méjì ó gbọ́dọ̀ ready àti lè tọ́jú the first and the second period this man cannot even take care of himself don't talk of taking care of the first wife or talking okay fi ayé ẹ̀ búra pé kí n ṣe wọ̀ ló ń tọ́jú bọ̀bọ̀ ẹ̀ fi ayé ẹ̀ búra pé kí n ṣe wọ̀ ló ń tọ́jú ẹ̀ láti wọ́n ní owó ẹ̀ gan ló fi ṣe wedding orí báyé ti ń ṣe ẹ́ my dear village people kọ́ o wọ́n ti wò èṣù jókòó báyìí olóhùn fẹ́ bẹ́ẹ̀ jẹun a man that cannot take care of himself òun ló wá jáde tó ń defend oríṣiríṣi ẹ̀ ń try o jọ mí o I swear ẹ kàn rò pé ẹlẹ́yà lásán ni mí ṣe rí up here ó yẹ kẹ́ mọ̀ náà ó ń ṣiṣẹ́ bí aago tó ti bàjẹ́ ni obìnrin náà pè ẹ́ náà you don't even have to work as a woman tó bá ti sọ pé òun ṣiṣẹ́ torí pé ó fẹ́ ṣiṣẹ́ ni your bills have to be paid òbò kan láwa náà ni òbò tó wà díẹ̀ náà làwa náà nínà àwa ò defend anybody our bills are paid àwa ò tẹ̀ ní ìdá tí ṣiṣẹ́ à ń ṣiṣẹ́ ká fi sọ pé à ń ṣe hobby ni that's what they call a woman. You don't need to stress yourself. You need anything is done. Mọ́tò ẹ̀ pariwo is done. You need to eat something is done. A call through báyìí pé pam. Ebi ń pa mí. I want this is done. I want to order this is done. Nǹkan tó ń pè lóbìnrin ni. Ọkùnrin tó bá lè afford láti fẹ́yàwó méjì. Ó gbọ́dọ̀ lè afford láti máa tọ́jú. Wàá wo ibi tó ti ń bọ̀. Okay, ó ti níyàwó tẹ́lẹ̀, ó ti bímọ tẹ́lẹ̀. Okay, á ti jà. Wàá lọ ṣe investigation. Báwo ni ìyàwó tó fi ilẹ̀ báwo ló ṣe rí? Kó tó sọ pé ó fẹ́ gbà fún ọkùnrin yẹn ṣó ń tọ́jú wọn. Ẹ jẹ́ fi example kan ṣe ẹ̀hàn yín nẹ́ẹ̀dún wóko obìnrin 6 ló wà lọ́wọ́ ẹ̀ ṣe rò pé ní Regina máa fẹ́ tó bá yẹ pé kàn ní obìnrin kiri tí ò tọ́jú wọn ni tẹ́bi ń pa wọ́n ṣe rò pé Regina máa fẹ́ ni think ṣèbí gẹ́yẹn torí pé wọ́n ti ṣe wọ́n ti rí pé gbogbo wọn náà wà òkè wọ́n rí picture àwọn woman yẹn wọ́n rí gbogbo wàá ṣe investigation kó tó sọ pé o làbọ̀ ẹ fún anybody ìwọ tó jẹ́ pé ọkùnrin ti dájú ẹ̀ lálàkọ́kọ́ ọmọ 3 náà kọ̀ sí ẹ lọ́wọ́ Ẹniọlá ọmọ 3 lọkùnrin kọ̀ sí ẹ lọ́wọ́ o ti ṣàbíamọ lẹ́ẹ̀mẹ́ta o ti fail lórí ọkọ lẹ́ẹ̀kan kó tó sọ pé o tún fẹ́ la òbò ẹ fún anybody in fact ẹni yẹn gbọ́dọ̀ tí ò bá ń ṣe billionaire wọ́n á sọ pé Ẹniọlá ó máa ṣe kíní bẹ́ẹ̀ ni because at the end of the day wàá mọ̀ pé inú billionaire wàá gbà nǹkan tó bá tiẹ̀ máa lọ kó tiẹ̀ lọ orí nǹkan gbà irú eléyìí sí báyìí tó bá fẹ́ lọ sí báyìí kí ló jèrè ask yourself tí bọ̀bọ̀ ẹ̀ bá fi ẹlẹ́ lẹ́nìí ìwọ ló wà at loss ìwọ lówó owó ti sunko owó ti wọgbó kí ló rí jèrè ó ti bá gbogbo ayé jà ó tún náwó fọkùnrin owó yẹn ti wọgbó tọkọ ẹ bá níṣẹ́ ṣó máa tan kámẹ́rà tó máa jáàgì MEWOLAKA ọkọ ẹ ti di speaker ọkọ tó ṣẹ̀fẹ̀ Ọlọ́run má má jẹ́ kí n jẹ̀bi ilé ayé ọkọ tó ṣẹ̀fẹ̀ tó fowó ara ẹ fẹ́ ó ti di speaker lórí Facebook Ẹniọlá ta ló ṣe ta ló bá yé ẹ jẹ́ báyìí ta ló ṣe tó máa ń tàn ó jẹ́ má tàn bẹ̀ la ọkọ tó ṣẹ̀ fowó fẹ́ ó ti di speaker lórí Facebook ó jìgbìjìgbì wá sọ pé kí n ṣe jígolo
wẹ́ẹ́ náà ṣó tún lórúkọ míì tẹ́ fẹ́ fún ni lẹ́yìn yẹn. Think. Ọkọ tí ò bá ti lè provide fún ẹ, ọkùnrin tí ò bá, mi ò sọ pé ọkọ, ọkùnrin tí ò bá ti lè provide fún ẹ, gẹ́rẹ́ tó bá ṣe ń meet ẹ ní kó máa meet needs ẹ. Tí ò bá ti lè ní, dá padà síbi tó ti ń bọ̀. Má tẹ̀ ṣàánú ẹ̀. Because ibi kan ló ti ń bọ̀. Ìwọ náà wo rẹ pé, ṣé Ọlọ́run ti gbàdúrà mi, mo wà successful, mo níṣẹ́ gidi tí mò ń ṣe. Kí lọkùnrin yìí nídìí lọ́dọ̀ mi? Ọkùnrin tí ò lè bọ́ra ẹ̀ ló lọ ń kó tóbìnrin náà. Bẹ́ẹ̀ ni. Kò lè bọ́ra ẹ̀. Ó dẹ̀ wá easy way out. Ìwọ dẹ̀ ni. Ìwọ ni product. Ẹniọlá SISI Alágbo. Ìwọ ni product, my dear. Sórí bí mo ṣe ń sọ̀rọ̀, èèyàn tó bá ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n máa rò pé mo hate ẹ̀. Mo ń ja ẹ̀sìn ni, mo ń ja ẹ̀tàn ni. Tó dàbẹ́ ni pé ò dáa. Mo ń ja ẹ̀tàn ni. Sórí ibi tẹ́ ẹ wá ń sìn báyìí, mi mọ stage tẹ́ ẹ wà. But mo ti mọ, sórí bó ṣe ń unfold báyìí la ṣe máa ja ẹ̀tàn. Mi ò ní o fi ilẹ̀ o, but do with caution ni. Má da àkáǹtì kankan papọ̀. Never. Jẹ́ kó jáde lọ. Má sọ pé kó bá ẹ ta àgbo. Ibi tó ti ń fojú sákàǹtì ẹ nìyẹn. Tó máa mọ iye tó what, oye tó jẹ́, ibi tó ń kó sí, bó ṣe máa. Má jẹ́ kó mọ anything nípa business ẹ. Jẹ́ kó lọ wáṣẹ́ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ engineer lẹ pé. Kò ṣe engineer job. Engineer job ṣé ìdí àgbo náà ti ń ṣe engineer ni? Kí ló dé pé àwọn gígólò iná engineer náà máa ń parọ́ mọ́? Àtẹ̀yàn tó lọ school àtẹ̀yàn tí ò lọ school, engineer ni gbogbo wọn. Wọn ò dẹ̀ lọ school, wọn ò ṣe engineering. Mr. Engineer tó jẹ́ pé ìkòkò àgbo lójókòó tí lọ wáṣẹ́ engineer ṣe. Tó bá fẹ́ gba ọmọṣẹ́, ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lákàtà ẹ̀. Ọkùnrin jígólò number 1 tí ò mówó dání wá fẹ́, ó tún wá lọ ń jókòó ti ìkòkò, nǹkan tó ń powó fún ẹ. Okay, if anything happen to your àgbo business nsìn, ibo lẹ ti fẹ́ jọ bẹ̀rẹ̀? Ibo lẹ ti fẹ́ jọ bẹ̀rẹ̀? Go send him out. Lọ wáṣẹ́ tiẹ̀ ṣe. Iṣẹ́ wa ò gbọ́dọ̀ papọ̀. Máa provide, máa sanwó lé, máa sanwó oúnjẹ. Ẹ jọ jókòó ti àgbo torí pé kíni? That's not love. That is not love. Look at this in this situation. Look at this in this situation. Tó bá yẹ pé ọkọ engineer ni, ṣé wàá sọ pé ó fẹ́ lọ jókòó tì ní site ni? Ìwọ náà wá wá nǹkan tó máa benefit ẹ ni. Bọ̀bọ́ yẹn ò lẹ́ni, kò fẹ́ ṣe. Ó wá wo master plan. Ó ti ya master plan náà yí ẹ sílẹ̀. Torí mi mọ bí tí jígólò tó fi jẹ́ pé iṣẹ́ ìyàwó ẹ̀ náà ló tún ṣe máa ṣe. Ó wá sọ pé ó ń jẹ oúnjẹ àgbo, ó ń bẹ ń polówó. Ó ò ní ìdí ẹ̀, ní ìdí àgbo ẹ̀. Jẹ́ kó lọ wáṣẹ́ tẹ̀. Ò bá jẹ́ 200,000 ló ń pa. Jẹ́ kó máa mú yẹn wálé. Ó better. Ju kó wá sọ pé òkè ó tẹ́ pẹpẹ ayé ẹ̀ sílẹ̀. Ọkùnrin yẹn mọ in and out ẹ̀. Wo my dear, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ibi tó gọ̀dẹ̀. Tó bá kú lẹ́nìí, bọ̀bọ́ ẹ̀ ti mọ everything about business ẹ bó ṣe ń ṣe kíní. Kí ni assurance tó máa tọ́jú àwọn ọmọ tó bí lẹ̀? You are a fool. Tó bá kú lẹ́nìí, wọ́n tẹ̀lé orchestrate ikú ẹ̀ kó yá pápápá. Tí bọ̀bọ́ ẹ̀ bá ti fojú sílẹ̀, tó ti mọ bí tó ti ń gbé ewé, tó ti mọ bó ṣe ń ṣe àgbo, tó ń mọ account owó ń wà, tó mọ ibi táwọn customer ẹ̀ ń lọ, tí kú bá dé tó bá pa ẹ́ lẹ́nìí, àwọn ọmọ ẹ̀ kàn máa jìyà for fun ni. Torí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ introduce irú ọkùnrin yẹn tó jẹ́ pé nǹkan tó fi wọlé gan, ṣó mọ̀, let my people go ló fi wọlé. Ó gbọ́dọ̀ introduce ẹ̀ sí irú business tó ń ṣe. Ó gbọ́dọ̀ introduce ẹ̀. Ó wá fojú sílẹ̀. Ó wá mọ iṣẹ́ tó ń ṣe. Tí kú bá wọlé tó bá pa èèyàn tó ti mọ gbogbo nǹkan tó ń ṣe. Ó kàn máa change from SISI Alágbo to kíni? Engineer Hakeem Alágbo. Bàbá wà lọ́rùn wa. Ọlọ́run má ṣe wá ní adọ́rùn mòótọ́. Ibi tọ́rọ̀ yẹn ti jáde nìyẹn. Ó máa sọ pé tó bá yẹ kó o ti mọ̀. Ó máa fẹ́yàwó mi, kò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọmọ ẹ̀ exist. Iṣẹ́ ti ẹni tó jókòó tó discover by yourself. Àwọn ọmọ ẹ ló yẹ kó fojú ẹ̀ sí. Kì í ṣe ọkùnrin kan tó wá láti ibì kan torí pé bí ń pa. Ọjọ́ tẹ́ bá divorce, jẹ́ n sọ kíní kan fún ẹ. Tó bá yẹ pé ìjà ṣẹlẹ̀, ọkùnrin yìí wò tó bá sọ pé èèyàn ń read èèyàn, ó ń read ẹni. Ọjọ́ tí ẹ bá jà sìn tẹ́ divorce, ṣé o mọ̀ pé ó ti jẹ́ kó mọ business àgbo tó ń ṣe? Gbogbo àwọn customer ẹ ló máa divert lọ sọ́dọ̀ tiẹ̀. A lot of danger. Ó ti wà nínú kíní, ó ti pọ̀ jù. But you are not acting right. Ó wá gbọ́kùnrin, ìwòyí láàárọ̀ ẹ̀, lẹ́yìn ọmọ 3, single mother of 3, ó wá gbọ́kùnrin lórí. You are very stupid, Ọlọ́run.
wá gbé ọkùnrin lórí ó tiẹ̀ gbé mílíọ̀níà lórí tó ń support business ó sọ pé ìyàwó mi gba ilé gba 10 million fi support business ẹ̀ kó lè widen sí ọkùnrin wá ń jókòó tí ìkòkò àgbo inú ẹ̀ wá ń dùn ọlọ ẹ máa gọ̀ ṣá o ẹ máa gọ̀ ṣá o inú ẹ̀ wá ń dùn ẹ wò ẹ má bínú mo kàn mọ̀ pé kọ́mẹ́ǹtì owó nìkan mo lè rí báyìí tẹ bá ń ra star nìkan mo lè rí mi ì rí kọ́mẹ́ǹtì mi ì rí nkẹ̀kẹ́ my dear mo láìkẹ́ mo ṣe ń sọ gbogbo kínní ọkùnrin ò láyọ̀lé ó lè divorce ẹ̀ ń sìn tó bá lọ divorce ẹ pẹ́rẹ́ ó ti jẹ́ kó mọ gbogbo iṣẹ́ tó ń ṣe bó ṣe ń gbà mo mọ̀ pé ẹ̀dẹ̀ tí máa tún lọ tó bá kó ẹ̀pọ̀n sí ó jẹ́ ọ̀kan tó yẹ kó o ti láìkẹ́ ẹ̀pọ̀n jù tó bá kó ẹ̀pọ̀n sí ẹ pàápàá mi ìmọ̀ èjì ẹ tó ti bímọ 3 tó máa kó ẹ̀pọ̀n fún ẹ ń sìn pàápàá ń sìn báyìí gbogbo àwọn customer ló máa review fún tó bá lọ divorce pẹ̀lú ẹ ó ti fojú sí iṣẹ́ àgbo tó ń ṣe ó kàn máa lọ sí branch ti ẹ ni nǹkan tó máa continue nìyẹn wọ́n á sọ pé ò ní customer mọ́ wọ́n ti gba customer lọ́wọ́ ẹ you have to be careful my love you have to be careful I don't hate you èèyàn tó bá gbọ́ fídíò ẹjọ́ bá mi send ẹ̀ sí mo lọ́ọ̀ mo like obìnrin tó bá ṣẹ̀mọ̀ tó tiraka tó fi ara wọn ṣiṣẹ́ but at the same time tó bá tẹ̀ tiraka tó náà wá gbà fún ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ti go through kì í ṣe pé kọ́kùnrin kan wá gba gbogbo ẹ̀jà bọ́ lọ́wọ́ ẹ̀ nǹkan tó máa ń bà mí lẹ́rù nìyẹn because a lot of obìnrin máa ń fall victim this and this torí okó torí ẹ̀pọ̀n má jẹ́ kó lé anybody lára ẹ̀ àwọn tó ti mọ̀ kó tó fẹ́ má jẹ́ kó lé wọn you were cool with MEWOLAKA now ṣe bẹ́ẹ̀ jọ máa ń jà dáadáa ó ò dẹ̀ update fún rí ó dẹ̀ máa ń ṣòmọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé jẹ́ ń sọ fún ẹ friendship tí wà tí MEWOLAKA ni she likes you mo máa rí kó tó má rí bó ṣe máa ń pọ́n ẹ lé àti ẹ̀mọ̀ pé máa ń jà behind the scene ó máa ń pọ́n ẹ lé gan-an ó má rí pàm báyìí ó yá the son MEWOLAKA the son ọ̀rẹ́ lè má bèlè ṣe mọ́ ó mọ̀ pé ó wọṣẹ́ nìyẹn my dear so that by the time tó bá ṣó ẹ ṣége banza kò sí anybody tó máa wá defend it you have to be careful sórí àwa online lọ we care about you torí àṣẹ tẹ bá rí fídíò ẹ bá mi send ẹ sí ẹ jẹ́ kó kàn lára trade with caution ọjà ẹ ló yẹ kó máa ta láti ìjọ tó dẹ̀ ti fẹ́ ọkọ ẹ báyìí less work more dragging no. Less work more dragging this is not love nǹkan tó ń pè ní marriage tó bá ṣe marriage pẹ̀lú èèyàn tó yàn bá nífẹ̀ẹ́ ó yẹ kó máa gbèrú sí ni kì í ṣe pé kọ́kọ́ ẹ wá ya speaker kọ́kọ́ ẹ wá máa ṣe show ọkọ ẹ ń ṣe show ẹ̀gbọ́n ẹ fẹ́ ṣe show ẹ jọ̀ọ́ mo máa invite yín ẹ wá follow mi kí n invite yín ẹ̀mí yá fẹ́ bọ̀ tẹ́ ẹ bá ké jáde lórí show ẹ pè mí lọ́mọ àlè ẹ kú mọ̀ pé mi ò gbádùn ẹ mọ̀ náà ẹ̀mí yá fẹ́ bọ̀ ẹ ké kúrò lórí show mi má bà ojú yín jẹ́ engineer Akeem àbí kí lórúkọ yín ẹ kó sì lọ ọ̀lẹ ọkùnrin ló máa wóbìnrin tán náà ti gbà fún un ṣé o mọ nǹkan tó ṣe kó tó débẹ̀ ni òun ti ẹ̀ ṣàánú ẹ̀ pẹ̀lú ọmọ 3 lọ́wọ́ ó wá kẹ́rù ó tún lọ kó ti wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọmọ ó jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kẹrin ọkọ ẹ̀ tún dọ ọmọ ẹ lọ́wọ́ ẹ̀yin obìnrin ẹ tún wẹ̀ lò ó ti bímọ 3 ìwọ nìkan ló ń dá gbé tó ń bá fà ó tún wá lọ gbé wèrè kan tí ò ní nǹkan kan ó tún di ọmọ ẹlẹ́ẹ̀kẹrin ó tún ń tọ́jú yẹn náà it can never be me mo máa ń sọ fún yín ẹ wá ó pọ̀ ń bẹ́ẹ̀ ọlọ́run fún mi làákàyè ni it can never be me you don't have anything padà síbi tó ti ń bọ̀ padà lọ sọ́dọ̀ ìyá ẹ̀ I don't do anything with broke men not ṣe mọ̀ kì í ṣe pé ọ̀ǹtí tó bá di billionaire $10 you must be able to provide dandan ni bọ́lọ̀ ṣe dá ọkùnrin nìyẹn ọkùnrin tí ò bá lè provide obìnrin ni Bobrisky ni you must be able to provide o gbọ́dọ̀ lè provide fún ara ẹ o dẹ̀ gbọ́dọ̀ lè provide fẹ́ mi number 1 yẹn kì í ṣe pé kíní now we're talking my bills has to be paid everything my business has to grow kí ni mo wá ń fẹ́ fún if you cannot provide the basic necessity èmi màá wá ṣe marriage fún èmi
okay. Kì í ṣayé yìí mọ́. Kì í tiẹ̀ ń ṣayé tó ń bọ̀ gan. Àwọn principle tí mo fún yín ẹ lọ lò dáadáa. Kì í ṣe ẹni ọlá nìkan. Ó lè bá wọ̀ náà wí. Ẹ jẹ́ ayára wa lọ́pọlọ. Ẹ má sọ pé, oh, but you love me, but you text me good morning, but you ṣe kí ni? Àbí kò ní dáa fún text yẹn ni? Àbí text yẹn fẹ́ ya wèrè ni? Èèyàn tó ti mọ nǹkan tó wọ́ọ̀tì nǹkan tó gbé dání, tó ti mọ̀ pé ebi ń pa mí, but tí bá lọ hang sọ́dọ̀ ilé ìbáyìí. Product ni ẹ̀ náà, ó kàn ń lò ẹ̀ ni. Ọjọ́ tó bá ti ṣe tán pẹ̀lú ẹ̀, ó tún máa fi ẹ́ lẹ̀, ó tún máa move to the next one. But jẹ́ kó invest in you. Tó bá yẹ pé bọ̀dá jígóló yìí, wọ́n pé bọ̀dá jígóló, engineer jígóló yìí, tó bá yẹ pé ó ti invest nínú ẹni ọlá, Ọlọ́run kò ní máa sọ̀rọ̀. Kò tiẹ̀ ní lẹ́nu láti sọ̀rọ̀. Torí pé kò ní nǹkan ṣe náà ni. Tó bá yẹ kó fún ní bí i 10 million, ìyàwó gba 10 million fi support business ẹ̀, ìyàwó ṣe lé, ìyàwó kò ní lè sọ̀rọ̀ gan. Ọkùnrin jẹ́ kó náwó lé ẹ lórí. Tó bá ti náwó lé ẹ lórí, kò ní fẹ́ fi ẹ́ lẹ̀. Kó dìbẹ̀ okay. Ẹ máa jókòó sí gan. Ẹ jẹ́ kọ́kùnrin náwó lé yín lórí. Obìnrin tọ́kùnrin bá náwó lé lórí, wọn ò fẹ́ fi í lẹ̀. Ẹ jẹ́ kó ná lé yín lórí. Ẹ má ṣàánú ẹ pé kò sí irọ́ ni. Owó tí ò ná fún ẹnu ilé, ó ná fún yàn mí ìta. Ó ń ṣàánú ọkùnrin. Tó bá sọ pé 100 naira ló wà lọ́wọ́, ṣorí 100 naira, make sure pé ó gbà rárá, ó gba 60 naira ń bẹ. So 40 naira tó kù ló máa manage láàrin ara ẹ̀. A tún máa ṣiṣẹ́ kan. Mo kó gba 60 naira ń bẹ. So that tó bá sọ pé òun fẹ́ lọ ṣòṣì ń bà, èlò gan ló kù sọ pẹ̀lú bills tó wà. Eléyìí tó kù kò fi settle bills ni. Ilé ayé tá a wá nìyẹn. Nǹkan tó ń pè lóbìnrin nìyẹn náà. But tó bá sọ pé 100 naira ló wà lọ́wọ́ ọkọ mi, 100 naira kò tẹ̀lé ra nǹkan kan, jẹ́ kí n fi ilẹ̀. Ó máa ná ó lè ná 80 naira fún èèyàn tó wà níta. Ìwọ ò dẹ̀ ní àìmọye èèyàn tó wà nínú ilé. Wọ́n ní eléyìí tí mo tẹ̀ tó gbọ́ tó tún fọ́ nísìnyí. Wèrè ń ṣe yín nílùú yìí o. Máa yẹn ìyàwó ò ní mọ́tò torí pé ó sọ pé káwọn lè save mortgage àwọn, káwọn lè ṣe understand. Obìnrin tó wà considerate. Ọkọ yẹn lọ ra mọ́tò fún yàn ta, ó dẹ̀ ń sanwó installmental payment. Ó ń san installment, ó dẹ̀ lọ ra mọ́tò fún girlfriend. Ìyàwó ilé ẹ̀ rèé, bọ́ọ̀sì ló ń mú o. Bọ́ọ̀sì ni ìyàwó ilé ń mú o. Ó dẹ̀ lọ ra mọ́tò, ó dẹ̀ ń san installment payment. I think there was now a transaction issue that happened with their this thing. They sent a letter, bóyá ó fail níbí kan. Ìyàwó tó mọ̀ pé ó tẹ̀ ti sanwó yẹn. I think how many years? Ṣé 3 years ló wá fi sanwó yẹn? Ìyàwó dẹ̀ mú bọ́ọ̀sì lọ bí iṣẹ́. Ó pé kí owó so that wá lè jọ kó lè fi san mortgage. If you don't collect the money, another woman go dey collect the money. Obìnrin tó yẹ pé obìnrin tí máa yẹn tó ra mọ́tò fún girlfriend yẹn, boyfriend yẹn ló tún gbé mọ́tò kiri. Ọlọ́run máa yẹ kí tó bá sọ pé ó fẹ́ bọ́kùnrin jìyà, ìyà ń wú ẹ̀jẹ̀ ni. Ìyà ń wú ẹ̀jẹ̀, I swear. Ìyà kan wú ẹ̀jẹ̀ ni. Ó ní ìdá tí bọ́kùnrin jìyà. Tó bá sọ ní ibi tá a dé yìí, tó bá fẹ́ bá ọkùnrin jẹ ìyà, ó wù ẹ́ kó jẹ ìyà ni. Tó o bá gba nǹkan tó yẹ kó o gbà lọ́wọ́ ọkùnrin, ó máa lọ máa ṣe é fẹ́nu mi. Bí ọkùnrin ṣe wà wáyà nìyẹn. Wọ́n ń ṣàánú wọn. 10 naira mo ní, ẹ kó gbogbo ẹ̀ wá, fi lọ ṣe shopping. Èèyàn tó pa 10 naira lénìí, ó tún máa ó lè pa 100 naira lọ́la. Ibi táyé ọkùnrin, tọ́nà tó wá bless ọkùnrin dé níyàn. Wọ́n sọ pé ọkọ mi ń ṣiṣẹ́, ó lè ṣe mẹ́ta papọ̀, kíní kan kò easy. Bó ṣe wà yẹn gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Á tún ṣe mí. Tó bá dọ̀la sí, ó tún máa pa mí. Ọlọ́run ti bless ọkùnrin pẹ̀lú owó tó jẹ́ pé iṣẹ́ wọn tó ń ṣe yẹn kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ilé ló máa jókòó sí o. Ó ti kàn ṣiṣẹ́ kékeré báyìí, ó ti po owó ńlá. Ó máa ṣiṣẹ́ lọ́la, kì í ṣe gbogbo ẹ̀ ló máa sọ fún ẹ̀ náà. Ọkùnrin máa ń powó gan. So tó o bá ń gbà, èèyàn míì ló ń bẹ ẹ nà. So gbà á kúkú díjú kó máa gbà á. Tó bá dẹ̀ ti ń gbà, ó ti mọ iye tó ti ń gbà. Òun náà máa mọ̀ pé níbi tó dé máa jẹ́ ò lè lọ. Tó bá sọ pé ó fẹ́ divorce, náà ò lè lọ. Ọjọ́ kan mo threaten ọkọ mi, mo ní máa fi ẹ́ lẹ̀. Ó ní ibo ló fẹ́ lọ. Imagine. Má ṣàánú ọkùnrin. Provider ni wọ́n. Tó bá ń ṣàánú ọkùnrin, tó jẹ́ kó provide fún ẹ, tó jẹ́ kó san bill, tó ń bá ń ṣe léyìí, tó ń bá ń ṣe léyìí, tó ń bá ń ṣe léyìí, ọwọ́ ẹ̀ ò ní tètè jì. I swear, notice. Tó bá sọ pé kò níṣẹ́ ni, kò ṣe kíní kan ni, jẹ́ kí bá ṣe léyìí so that a máa relieve ẹ. Owó ò ní tètè wá sọ́wọ́ ẹ̀. But tó bá ṣàánú ẹ̀, Ọlọ́run, ẹ try ẹ̀. Ẹ máa rí pé owó yẹn ẹ máa wo pé ṣé bí àná ó sọ pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Báwo lowó ṣe wá dọ́wọ́ ẹ̀ léni? Ọlọ́run bless ọkùnrin gan.
àwa dẹ̀ rí àwa lọ́lọ́run sọ pé ká náwó yẹn bẹ́ẹ̀ ni àwa lọ́lọ́run sọ pé ká náwó yẹn so tó o bá ná owó yẹn àánú yẹn ò ní jọ ọkọ ẹ lè sọ pé kò sí nǹkan kan lọ́wọ́ láàárọ̀ tó bá máa dé lálẹ́ báyìí ó máa kó thousands of dollars lè wà wàá tún gbà wàá tún ná kò sí wàá ná ó wà wàá ná torí everyday lọ́wọ́ ọkùnrin ń jí I swear but in a situation tó jẹ́ pé òun ṣàánú ẹ̀ ọwọ́ ẹ̀ ò ní jí ni provider lọ́nà ti ṣe wọ́n naturally so anything they do they must provide ó dàbẹ̀ ni pé kí ni o nínú jungle the king of the jungle àbí lion everyday kọ́ ló ń hunt ni ṣé bí pa lion rí bí ọkùnrin ṣe rí nìyí ṣé ibi pa lion rí nínú jungle ṣé lion á sọ pé ebi ń pa mí kò sí oúnjẹ tí màá jẹ everyday ni lion hunt everyday ni lion hunt bọ́lá ṣe ṣe wọ́n ni ẹ gbọ́dọ̀ hunt everyday ni oúnjẹ máa wà everyday ebi ò lè pa lion náà nínú jungle bí ọkùnrin náà ṣe rí nìyẹn lioness dẹ̀ máa jókòó lion ló máa lọ hunt tó máa gbé ẹran wá fún lioness ìwọ́dẹ̀ wà mẹ́yìn wá ń ṣiṣẹ́ kiri ó wá ṣiṣẹ́ mi ẹ̀ fẹ́ bọ́ ó wàá mọ bó ṣe ń extort ọkọ ẹ̀ wàá extort ẹ̀ débi pé gbogbo spam tó wà ní kórópọ̀n ẹ̀ ló máa fún jáde bẹ́ẹ̀ ni ẹlòmíì gan mọ weak point ọkọ ẹ̀ tẹ́mi bá kúnlẹ̀ bá mọ̀ pé weak point ọkọ mi ni pé ká gbé microphone sẹ́nu tí bá gbá microphone ẹ̀ mú báyìí ẹ máa rò pé ṣé ẹlẹ́yà ni ìwú máa ń ṣàlóòtọ́ I swear gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ló máa dálẹ̀ ẹ̀yin èèyàn ó ní mo sọ fún yín a lot of things you have to let this man provide they are provider naturally kò sí pé he will go broke he can never go broke gbà ó lè gbà kó má nà ó bí i gbogbo nǹkan ok ẹ wò ó báyìí everything is paid for kò sí nǹkan tí mo fẹ́ tí mi ní so tí bá tiẹ̀ gbà mo sì ń gbà náà sí mo lè gbà kí lọ sí ìwẹ̀ kò ní mọ̀ màá gbà máa lọ sí ìwẹ̀ sínú account mi kí ló kọ́ mi kò sí nǹkan tí mo need so mi ò kàn lè máa náwó yamayama màá kàn save ẹ̀ but mo make sure pé mo gbà torí tó bá gbà orí mi ló ń ná fún ta èèyàn mi ló ń gbà lọ́wọ́ ẹ̀ bó ṣe rí nìyẹn so Eniola my dear please I pray that nǹkan tí mo sọ yẹn kó má rí bẹ́ẹ̀ fún ẹ kó má rí bẹ́ẹ̀ in your own case gbogbo nǹkan tí mo sọ yẹn at the same time please má fi àyè ìjàlẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ọkùnrin yẹn pattern ni we've seen this pattern too many times most of the time 90% of the time the same thing náà ni he will get tired of you ó máa fi ẹ́ lẹ̀ náà bó dẹ̀ ṣe máa fi ẹ́ lẹ̀ ó lè fi ẹ́ lẹ̀ kó rún ìnẹ̀ so my dear fàyè ìjàlẹ̀ pẹ̀lú ọkùnrin yẹn gbogbo nǹkan tó bá sọ fún ẹ pé go and do this lọ bẹ́lẹ̀ ìjà lọ update eléyìí má dá lóhùn má báyàn ọjà jẹ́ kó lọ wáṣẹ́ tiẹ̀ ó yẹ kó níṣẹ́ kó tó wá bá ẹ kì í ṣe pé àgbo ni kó wá máa kiri pẹ̀lú ẹ no tó bá yẹ pé ó wá tọrọ iṣẹ́ lọ́dọ̀ ẹni tó tẹ wá rárá yín mú tẹ́ ń dóra yín di àgbò orí ẹ̀ ò pé nìyẹn òyìn kì í daṣẹ́ mọ́ business engineer ni bọ̀bọ̀ ẹ̀ kí ló ń ṣe ṣàgbo ló ń tà kó tó fẹ́ first wife ẹ̀ ni kì í ṣàgbo náà jẹ́ kó lọ máa ṣiṣẹ́ náà ọkọ wá jókòó tí ìkòkò àgbo ẹ wá jọ ń fìdí gbòdì ó mọ̀ pé ó ń study ẹ̀ ni ó ń study market ẹ̀ ó rí pé ó ta wàràwàrà ó ń study ọjọ́ tó bá máa fi ẹlẹ̀ báyìí ó kàn máa dè bá tiẹ̀ gbogbo customer ẹ̀ ló máa gbà àtúpadà sí square one wàá máa sọ pé God mention you sórí ọ̀dẹ̀ ni in fact ó yẹ kó náà gba ẹni orí ni tó bá jáde níjọ́ kan pé ìṣó ibi ṣègè I did not know kò ní yẹ ẹni inú máa bí mi màá ní kò ní yẹ ẹni tó bá jáde pé ìṣó you ṣègè pé I did not know that this is the kind of person is are you dumb woman being are meant to change ìwọ ló gbọ́dọ̀ mọ àwọn èèyàn tó ń bá tákà so that wàá mọ bó ṣe fẹ́ play a game ẹ̀. There was a job this man was doing before he met you. Jẹ́ kó padà sí di iṣẹ́ ẹ̀. Má jẹ́ kó wá fojú sí business tó Ọlọ́run ti gbà fún ẹ. Àwọn èèyàn míì wà tó jẹ́ pé wọn ò ní rí ẹ nígbà tó bá ń struggle. Ìgbà tó bẹ́ẹ̀ bá ti dùn tán lọ́ máa yọ síbí wá. Wọ́n dẹ̀ ṣe máa gbé kòkó ọbẹ̀ ẹ gan. Wọ́n dẹ̀ máa wá kiri. So that is why you have to be careful in life. Make sure pé o dá account pọ̀. Kò mọ bí tó ti ń gba supply, kò mọ bí tó ti ń gba anything, kò mọ àwọn customer ẹ̀, kò mọ anything, kò tiẹ̀ sí bí báwo ni o ṣe ní mọ gbogbo kìíní ṣe bẹ́ẹ̀ jọ ń sọ ẹjọ́ ń jí ni lórí bẹ́ẹ̀dì kan náà. You have slept with your enemy. Ẹjọ́ ń sọ ẹjọ́ ń jí ni. Kò yẹ kó máa èèyàn tó ń bá ẹ ṣiṣẹ́ kò yẹ kẹ́ máa dóra yín ṣé wọ́n kì í sọ ìyẹn gan ní corporate world ni. Ọ̀gá àtọmọṣẹ́ tó bá ń dóra àwọn iṣẹ́ yẹn máa collapse ni.
It happens like that. Èèyàn tẹ́jọ́ ń ṣiṣẹ́ kan náà kò dáa fún business kẹjọ máa dóra yín because you will not be able to make decision, right decision. Feeling lè máa make a decision. Ṣé mo pọ̀tọ́ ní kọ́kọ́ ẹ máa ṣiṣẹ́ níta tó wá ní nǹkan kan tó ń bọ́dà ẹ̀ níbi iṣẹ́ tiẹ̀ tó wá sọ pé ọkọ mi, how would you handle this? But in this situation, the two of you are in together. So jẹ́ kí n sọ kí ni ẹ̀, some decision wà tó jẹ́ pé ìwọ fún ara ẹ gan tó bá yẹ kó make the right decision. Tọ́kọ ẹ bá sọ pé ó yá lọ ṣe nǹkan báyìí torí pé ó ti mọ everything about that job. Ìwọ gan ò ní lè make the right decision. Torí decision ọkọ ẹ ló máa. Even when you know that that decision is wrong, you will not be able to say anything. Jẹ́ kí bọ̀bọ̀ yẹn lọ wáṣẹ́ tiẹ̀. Jẹ́ kó lọ ṣiṣẹ́ tiẹ̀. Má jẹ́ ó fojú síṣẹ́ tiẹ̀. You can't trust people like that. Well, owó tí mo ní mo yá ẹ yó. I pray for you that God will be with you and your children. Especially, people are literally, they are mean, they are wicked. Nílé ayé, they are wicked. Wọ́n rán ẹ. Ilé ayé, èèyàn ni Ọlọ́run hate jù, tó dájú tó jẹ́ pé they are crazy, they are wicked. Wọ́n rán ẹ. Àwọn kan wà, àwọn àjókòó tí ẹni tó máa báyé ẹ jẹ́. So you have to be careful. I pray that Ọlọ́run ọba ó máa dúró tì ẹ́ in making the right choices. God will be with you, my sister. I don't hate you, but I want you to use your sense every time for everything. Tó bá fẹ́ ṣe every decision, use your sense. Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn mi ẹja máa lò. Eléyìí tá a ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣé kò wà tó báyìí? Kọ́lọ́ máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà wá lẹ́nu. Èmi náà ni one and only Ẹlẹ́yà Tẹ́mù. Any other Ẹlẹ́yà Tẹ́mù is a counterfeit. Tó bá sọ pé orí ẹ̀ ó tán spin, ó fẹ́ máa wá sínú kọ́mẹ́ntì, wọ́n á block ìyá ẹ̀ ni. Wọ́n ò tẹ̀ ní fún ẹ ní reply. Wọ́n á block ẹ̀ ni. Tó bá dẹ̀ tó padà wá wípé kí ló dé tán block ẹ̀, wọ́n á tún reblock ẹ̀. Tó bá tán, àbí? Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn mi. Ẹ bá wa gbọ́ wọlé like, ẹ bá wa gbọ́ wọlé share, ẹ bá wa gbọ́ wọlé subscribe. God bless you everybody. Have a wonderful day. Bye.